Assalamu alaikum. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Alhamdulillah. A fi ọpẹ́ àti ẹ̀yìn fún Ọlọ́run. Alhamdulillah. Mo sọ nípa faith, knowledge, and leadership. Sound faith, sound knowledge, and effective leadership. Ohun tí Ànábì provide sílẹ̀ kó tó lọ ni. I have dwelt much about faith. Mo fẹ́ sọ fún yín nípa encouragement tí Ànábì tó fún education gbogbo ẹnikẹ́ni tó bá nífẹ̀ẹ́ sí mọ̀, Ànábì máa nífẹ̀ẹ́ sí wọn. Consequently, àwọn ọmọ lẹ́yìn ẹ̀ wọ́n ṣe àríkọ́ṣe dáadáa. Àwọn náà á bẹ̀ sí gba education láyè. Gbogbo àwọn ìlú tí wọ́n ń dé tí wọ́n ń capture, first thing tí wọ́n kọ́kọ́ ń kọ́ òun ni ìmọ̀. As a result, by 661 after the death of Christ, and this will tàbá fẹ́ wò 600 years lẹ́yìn tí Jésù kú, òun ni Ànábì dé. And I'm talking about 661 years. Sànpá Ànábì kan ti kú gbà yẹn. Ànábì kú at the age of 63. So by this time, Islam ti gbòòrò. Wọ́n ti wà Mẹ́dínà k'Ànábì tó kú. Ṣàwọn pé Mẹ́dínà ni Ànábì kú sí, àbí? Ìmọ̀ ti wá gbòòrò. Ní 661, the greatest center of research was the Academy of Jundeshpor. Academy of Jundeshpor. Jundeshphur. Iran ló wà. Now, nígbà tó wá di wípé wọ́n wá pa Àlí, túmọ̀ àwíyà látara Umayyad dynasty táwọn dé, àwọn wá pursue search for knowledge very vigorously. The quest for knowledge was encouraged. Whoever tó bá fẹ́ kàwé, wọ́n fún ní àǹfààní láti kàwé. Àwọn ọ̀mọ̀wé, àwọn ọ̀jọ̀gbọ́n, wọ́n gbà wọ́n láyè láti wá láti ìlú òkèrè láti máa kọ́ àwọn èèyàn ní ẹ̀kọ́. Ní àkókò yìí, ọkùnrin kan tó ń pè ní Jabbar, òun ló dìde, òun wọ́n pè ní the father of alchemy nínú mathematics. Wọ́n ló kọ àìmọye scientific treatise lè tó jẹ́ pé nígbàtí wàhálà dé tó gùn dé, àìmọye àwọn òwe yẹn láàrin kó jọ mọ́. Lákòókò yìí, Abbasid Caliph, the same Academy of Johannesburg mo sọ lẹ́ẹ̀kan, wọ́n bẹ̀rẹ̀ sí ra ìwé, wọ́n bẹ̀rẹ̀ sí order ìwé. Wọ́n ní one of the greatest library tó contain àìmọye ìwé nígbàtà ń wí. Now, àwọn Muslim scientists wọ́n bẹ̀rẹ̀ sí máa ṣe producing original treatise on science. In physics, ẹnìkan náà pè ní Arab philosopher Al-Kindi, ó dìde ní 850 CE. Dè ní àwọn Gẹ̀ẹ́sì àtàwọn Western world wọ́n gbàgbé ẹ̀. Ọkùnrin wọ́n ní he wrote more than 265 books, works ló ti òun nìkan. Dè ní àwọn Western scientists wọ́n gbàgbé ẹ̀. Bó ṣe lọ nìyẹn. Now,
tẹ́ bá bọ́ sí area medicine kábẹ̀ lórí ophthalmology ìyẹn àìsàn ojú kò sí ìran kan láyé nígbà yẹn tó bá àwọn muslim. ṣẹ́rí malaria fever tó máa ń pààyàn àwọn náà kọ́ ṣe oògùn tó ń pa malaria àwọn muslim lóríṣiríṣi ẹni àwọ̀ ilẹ̀ lárúbáwá kò sódò but àwọn arábí àwọn lárúbáwá wọ́n cross tí wọ́n wẹ̀ ní ọkọ̀ ojú omi ni báwo ni wọ́n ṣe lè mọ bí tán lọ tí ò bá sí èdè compass àwọn scientists ni lóríṣiríṣi bẹ́ẹ̀ tó fi lè bá rú àwọn òyìnbó jà tó dẹ̀ ní fìtì wọn nǹkan ogun ò ní wọ́n ní education but gbogbo àwọn tó gbógun ti muslim gbogbo wọn ni muslim defeat kí ló fà á wọn sí lábẹ́ ẹnikẹ́ni ọlọ́run ni wọ́n gbàgbọ́ la ilaha illallah kí ni yẹn mí wọn sá fún kú lómi whatever they did wọ́n ṣe in the service of Almighty Allah lẹ́ni tẹ́ bá lọ sí Europe tẹ́ bá lọ sí America tẹ́ bá rí àwọn Arab the same Arab àrọmọdọ́mọ àwọn tá à ń wí àwọn náà ra gbogbo Europe wọ́n pè ṣọ́ọ̀bù kan ní area Liverpool tẹ́ bá débẹ̀ ẹ̀rọ àwọn Arabs wọ̀ pẹ̀lú mọ́tò limousine tó gùn gbọ̀rọ̀gbọ̀rọ̀ àwọn òní driver wọn àwọn British bẹ́yìn bá débẹ̀ tẹ́ fẹ́ rajà bí Arab bá ti wọlé wọn ní dáyín lóòmù gbogbo owó epo gbogbo ìnákùná gbogbo ìṣekúṣe tí wọ́n ń ṣe jẹ́yẹ lè jẹ́ kí lọ síwájú bá àwọn òyìnbó owó tí wọ́n ló pọ̀ jù ń bẹ̀ nínú gbogbo àwọn ìlú òyìnbó owó Arab òun ló pọ̀ ní báǹkì wọn bí àwọn Arab tó bá láwọn fẹ́ withdraw gbogbo owó àwọn tó wà ní báǹkì Gẹ̀ẹ́sì àti àwọn òyìnbó aláwọ̀ funfun wọ́n máa bẹ̀bẹ̀ ni ṣẹ́gbọ́n gbogbo nǹkan pálapàla tí ànábì tó kọ̀ wọn ṣe mọ́ wọn wá pursue education mọ́ ṣẹ́gbọ́n knowledge tánàbì fi lélẹ̀ ó fún wọn faith they lost that faith nípa àwọn òràwọ̀ nípa àǹṣe oríṣiríṣi gbogbo àwọn àfáà oníjálàbí níbo náà ti rí ìmọ̀ wọn náà ẹ̀yìn ìbẹ̀rẹ̀ ní ṣé jálàbí wà ní Kùránì rẹ̀ náà ra Kùránì kó kà láti òkè délẹ̀ Kùránì ò kìí ṣe ìwé ogun gbogbo ẹ̀yẹ lẹ́sìn Kristi àwọn náà mọ bí tán ti lọ rí kọ̀kúkọ̀kọ̀ kìí ṣe inú ìsìlámù torí pé tí wọ́n ò yàtọ̀ sí oníṣègùn onífá tó bá mú tẹ̀sùn bá dání tó ní kò mú kan bẹ̀ níbo náà ti rí sánàbí ló fi lélẹ̀ pálá ìrírí tán kó sínú ẹ̀sùn lẹ́yìn tó ti ní kí ẹ má bẹ̀rù ikú kí ẹ má bẹ̀rù òṣì kẹ má bẹ̀rù àìnígbajúmọ̀ Ọlọ́run ní kẹ bẹ̀rù gbogbo tẹ́ ń wá ìkápá Ọlọ́run ló wà ìyẹn ti pẹ̀lú faith tí ànábì fi lélẹ̀ fún wa bí mùsùlùmí ò bá ní nǹkan kan rárá ìtọ́pẹ̀ ní monotheism òun ni ogun tí mùsùlùmí jẹ ipò mi ò sí nǹkan kan Ọlọ́run nìkan lèmi ń sìn òun ni faith tán gbé fún wa mùsùlùmí láti jẹ́ aṣíwájú nínú ìgbàgbọ́ aṣíwájú nínú ìpáyà Ọlọ́run aṣíwájú nínú ìmọ̀ through acquisition of knowledge bí èèyàn bá ní knowledge superstition á kò nú àlámọ̀rí ẹ̀ ignorance á kò nú àlámọ̀rí ẹ̀ ìyà ò ní bá lára mu because á fight ẹ̀ ìyà ó ṣe fight òṣì ó ṣe fight kí ni wọ́n gbélé ta fi lè fight òṣì oríṣàká
ní àtàrà salat láti develop faith, ní àtàrà zakat láti develop wealth. Àwọn ètò tán gbélẹ̀ fún wa ni a lè ti fèlè àtẹ̀lémọ́ àyàn sàkà ìrun náà ò dánmọ́rán. Now we talk about faith, knowledge. Ànábì ní ohun tí ó sọnù lọ́wọ́ mùsùlùmí tó sì láti wá wherever tó bá rí òun ní knowledge, òun ní ìmọ̀. Ó ní you must seek knowledge even as far away as China. Nígbà China jìnà encouragement tí Ọlọ́run fún tí Ànábì fi lélẹ̀ fún wa ni. Àwa mùsùlùmí bọ́lá wà ń sìn nípa ẹ̀sìn, a ti ju ẹ̀sìn sílẹ̀, a ti bẹ̀rẹ̀ tẹ̀sùbá. A dẹ̀ lè rí yẹn náà ṣe torí pé àbòsí àtún fi ń ṣe yẹn. Gbogbo àwọn saint tẹ́ǹkì, gbogbo àwọn àlùjànnú burúkú tẹ́ǹkì, Ànábì ò fi yẹn kọ́ wa. That is knowledge. Now leadership, àwa mùsùlùmí tẹ́ ń wò mí, tàbí leader mùsùlùmí all over the world. Àwọn Catholic wọ́n ní Pope as their leader, Archbishop of Canterbury òun náà tún jẹ́ leader. Tàbí leader ti wa tẹ bá kó àwọn leader wa mẹ́wàá jọ, àwọn mẹ́wàá wọn ní àgírí pẹ̀lú ara wọn, wọ́n máa bára wọn fa kùrákù ni. Bí lè bá sọ báyìí tọ̀wá ní bẹ́ẹ̀ kọ́, kódà àwọn ọmọ rẹ̀ kéwú wọ́n tún máa yáyọ sí àfá ẹlòmíì tí kìí ṣe ti wọn. Ìwà nìyẹn, kò sí wà. Wàhálà tó dé bá wa àìtẹ̀lé ìlànà Ọlọ́run ni. Àrí good leadership, àrí a single leadership from anywhere in the world tí gbogbo Muslim máa embrace, tó máa preach peace, tó máa encourage wa lórí àwọn ẹ̀kọ́ tí Ànábì fi sílẹ̀. We don't have wealthy Muslim tó rẹ̀ láti sacrifice nǹkan ní ẹ̀ láti fi develop Islam. I want to cite an example. Àwọn tó jẹ́ pé àwọn ń criticize ẹ̀sìn wọn, but tí àwọn ń tiraka láti polongo ẹ̀sìn wọn, àwọn Christian ẹlẹ́rìí Jehovah. Ǹjẹ́ mọ̀ pé Al-Qur'ani pé àwa náà ní ẹlẹ́rìí Jehovah? Tí bá dé lọ́la máa ṣàlàyé yẹn fún. Àwa gan Muslim ẹlẹ́rìí Jehovah ni wa. Kí ló jẹ́ Jehovah? Ọlọ́run ni. Ó wà ní Qur'an bẹ́ẹ̀ pé kí àwa jẹ́ ẹlẹ́rìí fún Ànábì wa Muhammad gẹ́gẹ́ bí Ànábì sì jẹ́ ẹlẹ́rìí fún Ọlọ́run ọba. Pẹ̀lú ògo Ọlọ́run tí bá dé lọ́la á sọ. Islam òun làgbà gbogbo ẹ̀sìn, but Muslim ti refuse láti jẹ́ àgbà. Islam will remain. Quran kò ní pàkàṣọ tó bá wù ẹ́ lè ṣe pẹ̀lú àdís àti pẹ̀lú ọ̀dọ̀ Ọlọ́run. Adádúró báyìí tàbádé lọ́la àtún continue. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. To every problem there is a solution. I can never be the same.